ọmọ olúlóbi sí mo wà lọ́dọ̀ rẹ̀. Ọ̀tẹ̀tẹ̀ tọ́pọ̀ ọmọ fà ọ̀dà náà kúlíkúlí. Àlùmí yóò bọ́ kàrẹ́ ìyá ọ̀bọ̀rọ̀ funfun ọkà ọ̀bọ̀rọ̀ pàìpàì. Èmi ò tètè wọ pé alájà oúnjẹ ìṣe o. Kénàbà ìwé yá àná ni mo rọ́lọ́gbọ̀n láì tó fèsì àná mo bọ́kẹ́ wọn tápà wọn sọ̀rọ̀. Èmi bọ́kẹ́ wọn tápà wọn dúró rárá. Mo gbé ní àná rí o. Mo sì bọ́ tápà bí tápà bá ní òfin ìyájọ́ kó jẹ́. Àlùmí àwọn kan ṣoṣo làbí tọmọ ọba tí fi kọjá lórí omi. Tùmí kẹ́kẹ́ kí n bẹ̀rẹ̀ omi ògùn. Wọ́n sọ pé ìwọ ògùn ló tọ́ tùmí káàsà. Kí n bẹ̀rẹ̀ omi ọ̀sà. Tùmí gbọ́dọ̀ gbọ́dọ̀ kí n bẹ̀rẹ̀ omi ògùn lé. Nínú ilé ìbọ̀wá rẹ̀ ni wọ́n ní lóbi tí ọmọ tápà lẹ́kọ̀ọ́ pẹ̀lú ọ̀rẹ́ tápà ọmọ bá ọmọ òṣèlú. Òkú tápọ̀ wù mí, ayé tápà lóore mi. Torí ìjọ tí tápà wá bọ́ fún wa ní àwọn afáròyìn lọ. Wọ́n ní ẹwọ́ tútù òwú, òtútù òru sọ̀pọ̀. Afárọ̀ yìí lọ lè sọ òun gbogbo. Kénàbà àbọ̀ bá tiẹ̀ wá lórí méjèèjì ìwà ńkọ́. Ó wá kẹ́ni náà tí ó gbẹ̀lẹ̀ lórí ìjọ. Wọ́n yé sí tápà nínú ìbùlẹ̀. Òró ni wọ́n sì tápà láyé lọ yẹn sọ̀rọ̀ mi yẹn. Tápà ọmọ bá ọmọ òṣèlú. Onílé-wí sí mo wà lọ́dọ̀ rẹ̀ gidi. Tápà tápà èdè. Sọ pé ẹ̀sìn rí lọ́dọ̀ rí òwe.